Sky power dáwà lóhùn ọjọ́ ń lọ. Àwọn ẹyẹni ló ránṣẹ́ pè wá pé ká máa bọ̀. Ká wá forí dá wọn lára yá. La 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 la. Ìjẹ̀ṣà òṣèré o. Da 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 da. Da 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 da. As we kickstart again the beautiful day, as we love the beautiful day, the question is, what is the future holds in Nigeria again? We've been told so many times that there is future in Nigeria, but are we sure the future wà fún wa nínú Nigeria? Ṣé future wà fún wa? Ṣé future wà fún mi? Is a question that we need to continue to raise, which is very, very important, because everyone have been told, as we say, good morning and welcome once again to the live transmission. It is what it is. It is the beautiful day as we kickstart here from London. Níbi tí a ti máa ń fi ọ̀rọ̀ jomi ọ̀rọ̀ láti fi engage ara wa pé àwọn ogun ló ń sọ fún wa pé future wà nínú Nigeria, and what is the guarantee of that future? Because so many people have been told that there is future in Nigeria. So many people have been told. But the question is, how truthful is that? I say good morning and welcome to KOIKIMEDIA Live as we continue our engagement and the right to self-determination, which is now the only hope for the layman. From wherever you're joining me, it is a good morning from here. The weather is very beautiful outside. As we say all the time, don't be deceived about the contraction called Nigeria. What is the future in Nigeria for you? 63 years of lies and deceit. What is often Nigeria will work, it will work, it will work. But that has now become 63 years of lies and lies. Nothing works. Yorùbá, think. The Yorùbá people must think. We must think. Agbodo marunu. Because I marunu wa onunkubawa. Because everybody wants to live in denial. KOIKIMEDIA, as I say, welcome once again to the live transmission as we do all the time. We have probably about less than an hour for the first broadcast of the day. What is the future in Nigeria for you? Lies and nothing works. Yorùbá must think. Tebati ronu ti ati fi irọ́ àti irọ́ upon irọ́ ti a fin sọ fúnra wa pé the only thing that we know is that we have been told lies by the West. Àwọn Òyìnbó. Nigeria is a great country. Nigeria is going to work. Just continue. Things might not be right. Things might not be this. Things might not be that. But Nigeria will eventually work. But everybody knows it's lies. Everybody. Ló mọ̀ pé irọ́ ni. But the question is, àwọn tó wà nílé tí a bá ti gbọ́ tí British High Commissioner tó wà ní Nigeria sọ fún wọn pé Nigeria máa ṣiṣẹ́, then
for me, it's a big task to tell them that irọ́ ló ń pa fún yín. Àwọn òyìnbó mọ̀ pé Nàìjíríà ò lè ṣiṣẹ́. The West knows that. America knows that. China knows that. Every one of them knows that. But everybody doesn't want to know that because everybody have been told lies for a very, very long time. And that is creating a big problem. Why is my camera not on here? So, ìyẹn fún wa ní so much concern. It might be lórí YouTube. I don't know what's going on there. I have to adjust certain things there. So everybody have been told these lies, lies upon lies, and then eventually Nigeria has failed everybody. But today, if I tell somebody that Kilodeti, after 63 years, we are still struggling as a country, even in the midst of everything that we are told we have. We have this, we have that, we have been told so many things. Good morning and welcome once again. We're just about, probably, a little bit of time before I start my beautiful day. I don't know how your own day is, but I am not here for motivational talk because you have told motivational nonsense in Nigeria where things have not worked. So everybody have just been told, motivational this, motivational that. But eventually, nothing seems to have worked. And that has been, one of the biggest lie, that you've been told that Nigeria is going to work without any plan for anybody. Yeah, the YouTube have just come back. Apparently, my camera wasn't on, so I took it down and I brought it back on again. So, like I said, it's already Tuesday. Bank holiday titan. Tiwa sabe tiwa konrin fún wa. Àwọn queen ti ṣe coronation. Everybody's happy. Everybody's gone back to their base. And the reality continues to be done on so many people. Muke must be. So, everybody wakes up again on a Tuesday. Depending on the Lutu Obawa. I mean, if you're here in the UK, tó bá níwèé nìkan ló máa ní problem. Tó bá níwèé, you can think of what you want to do, whether you want to go back to school, you want to go back. I had a privilege to speak to a very beautiful mother and auntie yesterday. I'm not going to tell you the position or where she works, but she works in a very, very good job here in the UK. And we did engage for about almost half an hour. Good morning, everyone that have joined us. And during the course of our conversation, she told me that she went back to university at the age of 40 plus, probably about 44. Ni wọ́n padà lọ sí university láti lọ study law. A lot of Nigerians have studied already, so you don't have to go back to university. A lot of you have at least, the first degree. So going back to university is not the question. But how do you maximize these, country, Nigeria? Sorry. Can you mean or draw that down? How do you maximize this is the question. I mean, one need láti ṣe máa sọ fún any Nigerians to go back to school. Because a lot of you are well educated, We have been told that we are the most educated people, in the world. But what they've not told us is, how does that help me and you? How does that help me and you? We have studied, we have gone to university, we are well-learned people. Àgbọ́n ẹlòmíì òyìnbó tó ń gbọ́, ó ju òyìnbó tí King Charles ń sọ níjọ́ Mami, mi àbíbá ló máa ń pè màmá ẹ̀. Òyìnbó tẹ́lómi ń sọnù wa, ó ju òyìnbó tí Prince Charles ń sọ lọ. But the reality is, ṣé gbogbo òyìnbó tí ẹ kọ́ ní university, how has that helped anybody? In reality, because àti gbọ́yìnbó, àti lọ sí school, àti kàwé. But how is that helping you? Because
for 63 years, government could provide the basic things of life for everybody. Because government, iṣẹ́ government ni pé kó look after gbogbo wa. Káwa náà wá look after ara wa. But government ò tẹ̀ tí lè look after rẹ̀. Government fúnra rẹ̀ gan kò lè look after rẹ̀. Ṣé government tó lè look after rẹ̀, báwo ló ṣe fẹ́ look after wa? So, but àwọn oríṣiríṣi NGO wá máa sọ fún àwọn Nigerians pé the country is going through a lot, just like any other countries in the world. So just, manage it, ni mo tàn nísìn, so that kí ojú mi lè jáde there a little bit. Mo ti wẹ̀. I woke up about almost an hour and a half ago, even though I slept a little bit late. But sometimes, the body bá ti dìde, ó ti dìde náà nìyẹn, because we have things to do in the morning, and the children are getting ready for school. What gba a long break látijọ́ Friday, so school returns back, they're getting them ready. Ṣé bó ṣe ń get tí àwọn tọ̀dọ̀ tí náà ready nìyẹn, àbí olúkálùkù kan parọ́, irọ́ parọ́ fúnrọ́. Every day we wake up and then expect them to mama fún yín ní motivational talk. Ṣé ọ̀rọ̀ motivational talk ni I need ní Nàìjíríà nísìn? Àbí reality pé o ṣetán yín university, báwo ló ṣe fẹ́ make it? O fẹ́ dá iléeṣẹ́ sílẹ̀, báwo ni government ṣe fẹ́ support ẹ? O ní idea, báwo ni government ṣe fẹ́ help ẹ? These are the real things that we should be talking about. But nobody wants to talk about all these things. So every day we have left everything to the church. Church ni ó ń bá wa deal pẹ̀lú most of our problems. Tó bá ní problem, wá lọ sí mọ́ṣáláṣí, wá ṣàdúrà fún ẹ, àbí kó lọ sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe wa. And man like ìkíní, ta ló mọ kíní? I don't know whether some of you knows that. So you just put it there and it start dropping bit by bit, bit by bit. So for 63 good years, 63 years, everybody were told that, don't worry, ẹ má worry o, gbogbo nǹkan ó máa tò létò. And that was in 1960. Nígbà táwọn bàbá ó lọ́wọ́ tó wá ṣe wàhálà ní bíbá. Because òyìnbó already láti jẹ́ ká lọ in the first place, but àwọn bàbá ó lọ́wọ́ believe pé àti Azikiwe àti gbogbo wọn that àti right láti jẹ́ kí a control resources wa. Kí ló ń pè ní resources? In tí ma fi ń pè tèmi lójoojúmọ́ is part of our resources. Crude oil lọ́tàn ló fi di Vaseline tí ma fi ń pè tèmi. Ìdí tá a dẹ̀ ma fi ń pè tèmi pé torí òtútù ni, kò ń ṣe fashion. Torí pé tó o bá fi pa, ètè yẹn máa bẹ́. Kò yẹ nísìn. Now, after tí a gba tọ́ṣì wàhálà yẹn, ibi báyìí náà ti kọ constitution Nigeria o, ní 19, before this independent, because constitution was very, very important. Constitution ló máa fi lè protect ìlú yìí. Mo ń follow ẹni tó bá fẹ́ nílùú yìí, ìwọ tó bá fẹ́ gba British passport, wọ́n á ní kó lọ ṣe life in UK. Mo wá ń ka life in UK yẹn lánàá. Mo wá ń try láti imagine pé in táwọn sọ ní value, kí ni value? What is the value of a life? Kí ni value? Value ni pé kò ní freedom. Ọ̀pọ̀lọpọ̀ wa tá wà nínú Nigeria lénìí. I'm not talking about our níta. Are you sure pé o ní freedom? Freedom kò mean pé o gbọ́dọ̀ ní owó tó wà tó jẹ́ big money ní bank account ẹ, which a lot of us don't have. Ẹ kàn fi pa àwọn èèyàn wà abroad. Àwọn tó ń ṣe tó ń nọ́kẹ́, àwọn tó ń ṣodù, àwọn tó ń ṣe drugs, làwọn tó máa fún yín ní impression pé life is rosy here. But life is good there. To bá ti lè manage rẹ̀. Like I said, I had the privilege to speak to a mother and a big auntie yesterday. Position on she works in the government here in UK, but I'm not going to give you all that information. That's for my own, And now I'm sorry, Lano, because already ilé tí mo lọ ṣe
ti Ṣèyí Tinubu yẹn wọ́n wá ń jẹ́ kí n mọ̀ pé àwọn padà sí university ní age 44 nílùú yìí. By the time táwọn padà, some of our colleagues here question pé kí ló fẹ́ lọ ṣe ní university táwọn make owó. But now àwọn yẹn náà ti fẹ́ padà nísìn. But in tí mo fẹ́ lò ń bẹ̀ gangan ni pé a lot of Nigerians are just waking up and expect somebody to come and tell you something good when the country itself is not working. So, báwo la ṣe fẹ́ plot it together? How do you want me, to tell you, oh, you can become... And honestly, Sky meeting ṣiṣẹ́. We talked about Bulgaria yesterday. Engineer yẹn padà dé. Ó gbé signal tí mo sọ fún. Ṣé rí ẹ̀yin tá ń sọ fún pé country kò ń ṣe mọ́ínmọ́ín. It involves a lot of signal. But signal tí ẹ bá rí pé kò ṣiṣẹ́ ẹ jẹ́ ya jálẹ̀ bí janwere woman olórí burúkú tó kọ̀ dé láàrin méjì. Signal woman yẹn bad signal ni. But ní làákàyè gbogbo yín ti kúrú gan. Mo sọ fún yín pé Sky mi ò ṣiṣẹ́, mo pe customer service, ó gbé mi lọ sí Bulgaria, mo fi ṣe program. Sky yẹn ti ń ṣiṣẹ́ padà láàárọ̀ yìí nísìn. But nígbà tí engineer dé, ó rí pé ewé kan wà níwájú ilé mi bí igi báyìí. Ó ń block signal. So signal pé a fẹ́ kúrò ní Nigeria, signal pé Nigeria ò ṣiṣẹ́, it has a lot of stakeholders. Ojú ọ̀rọ̀ Fúlàní tá ń sọ lọ, Fúlàní kí ló kọ Fúlàní? Fúlàní is just a proxy láti destabilize mindset tiwa. Ṣé rí gbogbo Fúlàní tá ń rí tó wà nígbó yẹn, ó kéré sínú problem tí wọ́n create. Because gbogbo wọn pariwo Fúlàní, ta ló ń gbé epo, ta ló ń gbé gas, ta ló ń gbé crude oil, ta ló ń gbé gold, ta ló ń gbé this, ta ló ń gbé that. So the reality of that, ẹlòmíì ò mọ tó ń jáde nínú Nàìjíríà, bá ṣe ń sọ̀rọ̀ kò mọ tó ń jáde rárá. Ẹlòmíì ò mọ kò mọ real resources ta ní. Kò mọ real resources ta ní. So lọ́kùn rẹ̀ ó kàn pé Fúlàní wà nígbó, Fúlàní wà nígbó. No. The West, àwọn òyìnbó tẹ̀yìn rẹ̀ yẹn. Ẹ jẹ́ mo yóò yà. Àwọn ò fẹ́ jẹ́ kí ìran kan lọ sókè kó overshadow ìran tiwọn. Àwọn òyìnbó tẹ̀yìn rí yẹn, it doesn't matter which of the country. America ni, UK ni, Germany ni, France ni, China ni, Pakistan ni, India ni, any country you want to think about. So their job is to continue to deceive us. Pé democracy ló máa work. But ṣé democracy lè work nílùú tí gbogbo wa jọ ń sọ èdè ọ̀tọ̀ọ̀tọ̀? We are not speaking the same language in Nigeria. Language ọ̀tọ̀ọ̀tọ̀ la jọ ń sọ. But àwọn fún wa ní that hope. And tó bá dẹ̀ fún ní hope, expectation ẹ̀ máa high, just like bí ìyá Dagboru tó dé láàrin méjì. Tó ń sọ fún yín pé òun ti make a declaration. Òun dẹ̀ ti declare nìyẹn. A dẹ̀ ti declare nìyẹn, kò sí nǹkan kan tẹ́lẹ̀ kankan máa ṣe. Ó dà pé ó ṣe ń ṣi èrè, orí ẹ̀ ti gbálẹ̀, kò mọ tó ń sọ lẹ́nu. She's as mad as the same politician tá à ń sọ fún pé wọ́n ní problem. Because politician fún yín ní impression pé democracy ma work. Ẹ jẹ́ ká lọ vote every 4 years. Ẹ jẹ́ ká lọ máa dìbò ọdún mẹ́rin. Ẹ ti ń dìbò yẹn láti 1999. Owó Nàìjíríà dẹ̀ wà dilapidated. Foreign reserve tí Ọbásanjọ́ fi sílẹ̀, which is about almost $51 billion. Lẹ́ni la ṣe ń sọ̀rọ̀ nísìn, ó ti wà ní $30-something billion. Owó tó fẹ́ fi run government wọ̀ ní deficit wà. Kò dẹ̀ ń ṣe pé Nàìjíríà ò ní owó, but stakeholders ti pọ̀ jù. Stakeholders, àwọn tó ń di Nàìjíríà mú ní gbogbo ẹ̀gbẹ̀gbẹ́. Àwọn wo ni? Kò ń ṣe Fúlàní ló ń di Nàìjíríà mú ni. Mo mí pé in terms of the reality, ṣé Netherlands tó ń ra kòkó lọ́wọ́ wa nísìn, ṣé Fúlàní ni wọ́n? Netherlands tó ń ra kòkó, they are the biggest buyer of our cocoa. Ṣé Fúlàní ni wọ́n? They are not Fulanis.
ṣé China tó ń ra majority of our resources táwọn gbé lọ àwọn gbé lọ sí factory wọ́n lọ reproduce ẹ̀ wọ́n wá dá padà wá pẹ̀lú ship kò cost wọn anything kí lẹ rò pé America ṣe ń lọ invest sí China tí wọ́n invest America àwọn náà ń pariwo lójoojúmọ́ wọ́n ń jà fìtìfìtì pé gbogbo industry ẹ ti kó kúrò nínú America ẹ ti kó lọ sí third world country or àtẹ̀lé sọ pé third world country but ẹ ti kó lọ sí cheap market so more produce China wà lára àwọn tó ń supply America ní ọjà tó pọ̀ the same thing ní UK gbogbo alamọ tó ń pè ní pound shop as an example gbogbo ọjà tó wà nínú pound shop yẹn China ni kí ló dé tí UK ò máa produce ọjà yẹn láti fáwọn aníṣẹ́ tó pọ̀ ní bíbá and this is why we are saying to our people ìwọ wá jí láàárọ̀ èmi náà ti gbàdúrà láàárọ̀ yìí but mo gbàdúrà but mo mọ̀ pé tí bá lọ sí káàkiri nísìn màá ríṣẹ́ cleaner ṣe basic tí n bá ti lazy kódà mo lè ṣe tó jẹ́ pé àwọn tó máa ń kó rubbish but màá ní dignity nínú ẹ̀ màá ní value nínú ẹ̀ value wo gangan ni wọ́n rí nínú Nàìjíríà kí ni value tó ń rí o wá expect káwa máa jáde o sọ mí di Fẹlá dúró tó lè àbí Fẹlá dúró tó yẹ àbí kí ló ń jẹ́ ká máa fún yín ní motivational kí ní láràárọ̀ ó fẹ́ kí mi máa jí láàárọ̀ kí wá máa fún ẹ ní motivation I can't do that because the reality is ìlú tí mo fẹ́ fún ẹ ní motivation yẹn kò ṣiṣẹ́ mo kí gbogbo ilé nǹkan sí lórí Instagram and everywhere ìlú tí òun òkè nísìn ó ní kí n fún ẹ ní motivation àwọn ọmọ tèmi nísìn wọ́n wẹ̀ lọ́wọ́ nísìn wọ́n lọ sí school ó pẹ́ jù nínú ilé a máa kúrò nínú ilé ní 7:30 wọ́n lọ sí school láàárọ̀ èyí tó bá lọ sí school mo gbọ́dọ̀ ṣàlàyé fún teacher school yẹn pé ìdí tọ́mọ yóò ṣe ní wá nìyẹn ṣé bí ó ṣe rí nìyẹn ṣé bí bàbá Awólọ́wọ̀ ṣe fẹ́ nìyẹn adẹ̀ láwọn tó ní àwọn follow bàbá Awólọ́wọ̀ study education bàbá Awólọ́wọ̀ làwọn jàǹfààní ẹ̀ gbogbo àwọn olórí burúkú tẹ́ ń pè ní àwọn èèyàn ṣe politician tó opportunity bá wà ó yẹ ká máa lẹ̀ wọ́n lóko ni ẹ wá ń lọ sí Mẹ́kà ẹ lọ ń jókòó fàṣẹ àlèṣẹ̀tánì wà láàrin yín lójoojúmọ́ ẹjọ́ ń sùn ẹjọ́ ń jí ẹ ná lóko pa ẹ wá ra ticket ẹ lọ sí Mẹ́kà ẹ ń deceive ara yín ẹ ń lọ Jerusalem ẹ ń lọ Jerusalem ẹ ń lọ ṣàdúrà when àwọn tó jẹ́ àlèṣẹ̀tánì ó wà láàrin yín ẹjọ́ ń gbé ẹjọ́ ń jí ẹjọ́ ń sùn ẹjọ́ ń breathe for almost 24 years of democracy ayé yín ò lọ síwájú ó dá dúró bí omi adágán ni kò move síwájú kò lọ sẹ́yìn ẹ̀yin wá expect pé àwọn òyìnbó máa sọ fún yín pé ẹ break Nàìjíríà àwọn òyìnbó ò ní sọ fún yín pé ká break Nàìjíríà kò ń ṣe problem òyìnbó pé ká break Nàìjíríà àwa la máa sọ fún òyìnbó pé n táwa fẹ́ lélẹ̀ and one thing is we have as many of you that will cry before you realize that in táwọn arábí yìí sọ yìí ó make sense gan àwọ̀ kúrò níbi tá a wà àfi tí wọn náà bá sá lọ kúrò ní Nàìjíríà tó o bá ti sá kúrò ní Nàìjíríà ìrọlùpá jẹ́ ń tún padà sórí ọ̀rọ̀ Sky mi sẹ́ kí lè fún ẹ ní bí ọ̀rọ̀ Sky yẹn ṣe di tó ṣiṣẹ́ padà ṣé o mọ̀ pé signal wọnú ilé mo dẹ̀ ń sanwó mo rí signal so that means pé wọ́n ti devalue service tí wọ́n ní èmi àti àjọ sign contract ṣé o mọ̀ pé contract ló sign pẹ̀lú Nàìjíríà so gbèsè tí Nàìjíríà bá jẹ gbogbo alájọ jẹ as long as we remain Nigerians mo jẹ gbèsè náà irọ́ ló pa the debt Nigeria is owing as long as tí ìwọ bá ṣì ń jẹ́ Nigerian. The way forward is for everybody to wake up and realize that that country is no longer visible. Visibility in Nigeria could work, but we still have Yoruba people. Tí wọ́n sọ pé ká ṣe sùúrù díẹ̀ ọmọ òdì ṣe di bẹ̀bẹ̀rẹ̀. Ṣebí Tinubu ti débẹ̀ nísìn káwa máa jọ kájọ máa wo náà. Kájọ máa wo tó fẹ́ ṣe. Because à ń sọ fún yín pé kò lè work. The existence of Nigeria is for the selfish interest. Ẹ lọ wo Dele Momodu page. Ẹ wo bí Wike ṣe play game pẹ̀lú àwọn PDP tó fún gbogbo power tó yẹ kó fún PDP ó kó fún APC. So it shows that they are all the same. They are all the same. So tẹ́ bá ń bèrè pé kí ni way forward? The way forward ni pé kí àwọn olóṣèlú wa ká jẹ́ kó mọ̀ pé ṣe rí tá bá ti lè lock àwọn olóṣèlú wa
kò dìgbà tá bá pa wọ́n tá bá ti lè fún wọn ní pé that Nigeria ṣe àwọn ò ṣe mọ́ because àwọn ló ń represent yín. That is the way forward. Because they have represented every one of you for 24 years. And in 24 years, lọ síwájú, lọ sẹ́yìn, ojú kan la wà. Then let's call them and say to them that Nigeria tí ẹ̀yin fẹ́ ṣe yìí, àwọn ò ṣe mọ́. But how do I tell somebody in ojú ẹlẹ́gba tó ń jìyà tí mo dẹ̀ ń sọ fún pé ìyà tó ń jẹ yìí kò necessary pé kó jìyà. In táwa ní tó jẹ́ ọrọ̀ ajé ilẹ̀ Yorùbá, ó ju tìlú mi nílọ. Èmi ò tí travel tó pọ̀, but from the little knowledge that he gain lórí internet, ICT, information technology, àti mọ̀ nísìnyí pé kò dìgbà tí ìlú bá tóbi fẹ̀rẹ̀gẹ̀dẹ̀. One country like that is Bulgaria. Ìwọ tó ń gbọ́ mi láàárọ̀ yìí nísìnyí, èmi ò ní láti ẹ̀ máa sọ fún ẹ pé ó yẹ kó níṣẹ́ lọ́wọ́. If Nigeria was working as an ICT, ó yẹ kó jẹ́ pé wọ́n ní máa pè lánàá nísìnyí. Àdúgbò wo ló wà? Ondo State, local government wo? Èmi náà ń bọ̀ àjọ máa communicate. Wàá máa sọ fún mi pé ní òkè àkókò òun yọ sí àyí èyí ń jọba yìí kíní kan báyìí but ìwọ ló máa bá ń solve problem yẹn. Bèbí tó bá mi solve problem yẹn kò kúrò ní Bulgaria. Iṣẹ́ tiẹ̀ ni pé ó wo system, ó remotely wọnú sky yẹn dẹ̀ sọ fún pé lóòótọ́ kò sí signal. Ó dẹ̀ sọ fún mi pé kí n má worry, àwọn máa book engineer. Ìgbà tí engineer dẹ̀ dé, kí lè engineer dé tó fi solve problem yẹn? Engineer wo, ó ti di engineer mẹ́ta tó ti rán wá sínú ilé. Èyí tó wá lánàá di ẹlẹ́ẹ̀kẹta, mo á sọ fún ìyàwó mi pé wọ́n mọṣẹ́ jura wọn lọ. Because làákàyè àwọn méjì tó kọ́kọ́ wá, ó kéré. Ìyẹn la tún sọ fún yín pé ẹ ṣe sùúrù. Way forward ni pé àwọn olóṣèlú, àwọn politicians yín láti house, láti senate, they are all born bastard. Olórí burúkú ni gbogbo wọn. Ààrẹ ẹ̀kọ́ ní kékeré máa dùn. Èmi àti kékeré máa dùn. A jọ wà ní UK ní for the next 10 years. Kò ní kúrò nílùú yìí. Kó lo ogun jùjú kò lè kúrò ní prison tó fi sí yẹn. Ọ̀rọ̀ mi ò yẹ. Kí ìkékeré máa dùn kọ́ lọ bá ṣe jùjú tó lágbára jù kò lè kúrò ní prison tó wà yẹn. Ó gbọ́dọ̀ ṣe 10 years yẹn nítorí pé George ti sọ pé 10 years ló máa ṣe. Á lo ìdajì ní prison, á lo ìdajì nínú ilé pẹ̀lú curfew lẹ́sẹ̀. That shows that they are not powerful. Ẹ̀yin lè rí wọn as the powerful people. But when the masses are not ready, when the masses are still saying that I fẹ́ play democracy, pẹ̀lú àwọn animalistic people tí wọ́n understand tó ń pè ní democracy, wọ́n kọ́ take advantage pé military ti run government tí irú àwọn olórí burúkú MK Abiola tí wọ́n sponsor. Because olórí burúkú ni, ọmọ àlè Yorùbá ni. Torí pé ó wà lára àwọn tó kó bá wa léèrè nísìn. Tá bá ń sọ̀rọ̀ MK Abiola, olórí burúkú ni. Kò ń ṣe olórí burúkú náà tó bá yẹ pé èèyàn dáadáa ni á tún gbérù ìyàwó burúkú dé sínú Yorùbá nation. Ṣé ẹ rí pé olórí burúkú family ni wọ́n? They are born bastard. Owó Samuel Doe ó wà lọ́wọ́ family MK Abiola. Ẹni kọ́ jáde kọ́ parọ́ ẹ̀. Kọ́ sọ pé rọ́nà àpá mọ́ wọn. Owó Samuel Doe, owó ìlú kan tí Babangida ní kọ́ gbé fún Abiola, tábíọ́lá gbé fún Simbi gbé fún Kọ́lá. Kọ́ gbówó jáde nísìnyí ọ̀rọ̀ owó gbé jáde. Ṣé ẹ rí pé ààrẹ ní olórí burúkú ìyá tó dé náà? So àwọn family kan wà olórí burúkú ṣọ̀pọ̀nà ni wọ́n. Ó yẹ ká máa fi pè ràn wọ́n lọ́wọ́ ni. Èpè ló yẹ ká máa fi jí lára àárọ̀ nítorí pé Abiola wà lára àwọn tó dìtẹ̀ bàbá Awólọ́wọ̀. Tó bá jẹ́ pé Abiola support bàbá Awólọ́wọ̀ ni pẹ̀lú owó tó ní, pẹ̀lú connection tó ní ni àti fọ́ Nàìjíríà ti pẹ́. Olórí burúkú ààrẹ ó wà lára àwọn tó kó bá wa. Nígbà tí engineer yẹn dé, ó kọ́kọ́ access building yẹn. Ó ní igi èlò lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ti gbà tẹ́ pé iṣẹ́ tó ń ṣe ni. Ó ní igi dọ́rọ́pọ̀ òun ló ń dì. Igi tó bá dẹ̀ ti ń disturb èèyàn tẹ́ ẹ̀ bá ti gé then increase the pole, which is what he did. Ó ní ṣàwàlà ní báńkónì mo níbẹ̀ ni báńkónì mi ni ó lọ sókè. Ó ní òkè á gbé síbí but màá fi pole gbé lọ sókè. And I'll see if I can get the picture. Màá take picture yẹn láti ta. Ẹ lè rí nǹkan tí mò ń sọ. Ó wá move sky tí wọ́n gbé sẹ́nu ọ̀nà. Tí igi dágbóró tó ti hold ẹ̀. Ẹ wá bèèrè pé Yorùbá nation move forward. Báwo ló ṣe fẹ́ move forward nígbà tí ìyá dágbóró ti dé tó ń sọ fún yín pé in tí bàbá Akíntóyè ń sọ ó wà fake. Whereas the same olórí burúkú ọkọ ẹ̀ náà ló kó bá gbogbo ilẹ̀ Yorùbá lẹ́rìí nísìn. Nítorí pé ó ń ládìí àwọn military. Òun rò pé òun fẹ́ ní ambition. Ó rò pé òun fẹ́ ní ambition.
ìyẹn MK Abiola ni mo ń sọ so ó wà against tí bàbá Awólọ́wọ̀ fẹ́ ṣe so ó dìtẹ̀ bàbá Awólọ́wọ̀ kò jẹ́ kí bàbá Awólọ́wọ̀ rí ọ̀nà lọ torí pé gbogbo wa la àwọn kan wà nísìn wọ́n ní owó nísìn ní fowó support Yorùbá ẹ má fowó support ẹ̀ tí ó bá dé stage kan owó ọ̀hún kan ẹ̀ ní kó jáde nínú Nàìjíríà ṣe rí Nàìjíríà tẹ́ ń wò yẹn kò ń ṣàwa nìkan là ń bínú àwa kò jẹ́ opportunity pé bàbá Awólọ́wọ̀ train wa torí ọlá bàbá Awólọ́wọ̀ là ń jẹ torí tí bàbá Awólọ́wọ̀ bá educate àwọn kan àwa náà lè máa wà educated but àwa ní idea láti fi media communicate àwọn ethnic group kọ̀ọ̀kan wà láàrin wa tó yẹ pé tó bá dá wàhálà sílẹ̀ apá àtàwa gan níka ṣebí torí pé Nàìjíríà sì ń function lójú àwọn kan on function even though báwa mọ̀ pé Nàìjíríà ó ti kò function but a lot of people think Nigeria is still functioning nígbà tí engineer yẹn dé ó ti rí pé igi yẹn ló ń disturb but láti lè jẹ́ kí ó resolve problem yẹn ó ní òun máa fi sky yẹn òun máa fi sínú pole òun máa wá gbé pole yẹn sára ògiri ẹ mọ̀ pé ara ògiri yẹn pole yẹn máa nà sókè that means pé signal wọnú ilé ìyàwó mi wá ní ṣé gbogbo ọmọ á ní pole ní mọ́tò kò ní engineer tó fẹ́ lọ sínú ilé èèyàn ó ti emphasize pé gbogbo problem ló máa bá níbẹ̀ problem tá à ń sọ nínú Nàìjíríà kò ń ṣe problem tí Tinubu lè wá resolve within the next 8 years ó ju agbára Tinubu lọ yes ó máa jẹ́ president a máa pè ní president Tinubu á káàkiri á lọ lórí presidential plane wá fún ní presidential welcome l'Amẹ́ríkà wá fún ní presidential welcome ní UK but ṣó lè solve problem tó wà ní Nàìjíríà ṣó lè solve problem ilẹ̀ Yorùbá ṣó lè solve problem tó ń ràn wọ́n ní Ondo state ní Èkìtì state ní Kwara ní Kogi ní Ọ̀yọ́ ní Lagos ní Ọ̀ṣun ṣó lè solve problem yẹn kó lè solve ẹ̀ because in tóyìnbó gbé fún gbogbo wa ní 1960 àti destroy ẹ̀ whether àwa la destroy ẹ̀ ni whether Igbo ló destroy ẹ̀ ni gbogbo wa la ní lọ́wọ́ because tabanika máa fi gbogbo ohun tó ṣẹlẹ̀ between 1960 tó fi ja Biafra Yorùbá náà ní lọ́wọ́ nínú ẹ̀ but the most important thing ni pé nísìn tí wọ́n ní kó padà sí regional government wọ́n wá ń tì wá gọ̀bọ̀ military wa control wa tí àárí real government ṣe all we did was láàrin méjì Shehu Shagari ó ṣe díẹ̀ olórí burúkú Buhari ó dé ṣé mọ̀ pé Buhari was trained here in UK ṣé mọ̀ pé Ọbásanjọ́ was trained here ibi bàrọ̀ ti ń train gbogbo wọn wọ́n ṣe wá disrespect democracy ní Nàìjíríà tí Buhari fi overthrow ní Shehu Shagari àwọn wo ló wà behind it àwọn wo ló sponsor àwọn ṣẹ́rí gbogbo kú tó ń ṣẹlẹ̀ l'Áfíríkà a ti sọ fún yín General Dombo ẹ rántí fídíò tí máa ń play yẹn so indication wà pé àwọn West tẹ̀yìn rí yẹn bó ṣe pa Sam Lumumba oríṣiríṣi àwọn tó ń jàjà yìí lọ ti padà nù Elédùmarè ló kàn fi iṣẹ́ ẹ̀ṣọ́ àwa ni torí pé wọ́n mọ̀ pé tá à ń sọ yìí in tó ń ṣí ọpọlọ àwọn èèyàn ni in táwọn yẹn tẹ̀ tó sọ tó yìí àwa ti sọ but tó ń wo pé ṣé táwọn bá eliminate bọ̀bọ̀ yìí they eliminate me message yẹn ṣì máa continue so that's why they're very careful because kò ń ṣe pé ẹrù pé UK ò mọ ọ̀rí nǹkan tí mò ń ṣe ni ẹ̀yin lẹ́sẹ̀ máa lọ sọ fún UK pé nǹkan tí mò ń ṣe lélẹ̀ wọ́n mọ̀ pé tá à ń ṣe yìí in tó ń ṣe yín lọ́kàn kúrò lára Nàìjíríà ni a dẹ̀ ń sọ fún yín pé Nàìjíríà ò lè work wọ́n sọ okay wọ́n ní Commonwealth citizen ni wá ṣé wọ́n mọ̀ tó ń pè ní Commonwealth kí láǹfààní Commonwealth iṣẹ́ wo ni Commonwealth ń ṣe fún wa but everybody tó ń béèrè pé kí ni way forward the way forward is to tell the bastard Yoruba politician pé Nàìjíríà yóò work fún wa tẹ́bẹ̀rẹ̀ sọ pé work fún yín that means pé ẹ sọ fún àwọn olóṣèlú pé kó fix Nàìjíríà fún yín because ẹ̀yin kan sọ pé Nàìjíríà fẹ́ work mo rí uncle mi kan wá níbi àìní sí mo ní dárúkọ wọn àjọ wà ní UK ni professor ni wọ́n tó bá sọ̀rọ̀ pé kí Nàìjíríà kó work lórí medical wọ́n ní planning wọ́n ti lọ sí Abuja wọ́n ti sọ̀rọ̀ wọ́n ti ní kó ṣe policy wọ́n ti ní kó ṣe this they are not gonna do that do you know why because tí Nàìjíríà hospital bá ti ń ṣiṣẹ́ ṣé ìwọ rò pé ìwọ á kúrò ní Nàìjíríà ìwọ tó ṣe nurse máa gbọ́rọ̀ yìí o ìwọ tó study nursing tó yẹ pé mo rántí àǹtí mi kan ní Lantoro because èmi gbé nílé wọn díẹ̀ she's a nurse wàá wá ṣe nursing
land tó hospital dẹ̀ ń ṣiṣẹ́ wọ́n sanwó fún ẹ wọ́n san pension allowance wọ́n san gbogbo benefit allowance wàá wá kúrò ní Nàìjíríà wàá wá máa ṣe care ní UK torí pé àdàbí èdè ti múyàn nìyẹn ó ti gbọ́ mi àdàbí wà tẹ́ pé èdè ti mú ẹ but at the moment àwọn professor ti lọ sí Nàìjíríà ẹ jẹ́ ká ṣe báyìí lọ ṣe ń ṣe nǹkan ẹ jẹ́ àgbẹ̀ báyìí ẹ jẹ́ àṣe báyìí tó bá sọ̀rọ̀ títí àwọn olórí burúkú tẹ̀ ń pè dá àwọn politician àwọn parastatals àwọn secretary kìnìkan àwọn kìnìkan they don't want it to work wàá kọ̀ ti bàbá yẹn ọ̀hún wò mí láì nísìn professor ni wọ́n ibi bá alájọ wà àtijọ́ pàdé dáadáa and bẹ́ẹ̀ lọ because wọ́n make Nigeria pé is a country tó gbọ́dọ̀ ṣiṣẹ́ àwọn kan máa bẹ̀rẹ̀ pé Koiki kí ló ń sọ lẹ́nu tó ní Nàìjíríà òṣìṣẹ́ inú Nàìjíríà ní gbogbo àjọ wà à ń jí lónú ẹ̀ à ń sùn nínú ẹ̀ gọ́ọ̀mẹ̀ntì ń run wàá bèèrè lọ́wọ́ rẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì wo ló run láti 24 years tó ti ń ṣe democracy gọ́ọ̀mẹ̀ntì wo ló run how long ló take Dubai láti fi dibi tí Dubai délé ni tí gbogbo yín fẹ́ lọ sí Dubai tó bá fún ẹ ní visa Dubai nísìn ṣé o mọṣẹ́ táwọn èèyàn ń ṣe ní Dubai o mọṣẹ́ tẹ́lómi ṣe oh my God sórí iṣẹ́ tó ń ṣe ní Dubai yẹn tó bá jẹ́ pé àwa náà invest ní Nàìjíríà láti 24 years a ní láti lọ Dubai ó jẹ́ káwọn foreigners máa wá sọ́dọ̀ tiwa káwọn náà wá gbaṣẹ́ wá ṣiṣẹ́ àwọn kan wá ní ẹ̀yin Yorùbá ẹnu yọkàn ẹ̀yin Yorùbá ẹ máa ń jà ṣé Ìjẹ̀bú máa bá àgùṣe ṣiṣẹ́ ṣé kìnnì kan máa bá ẹwọ ọ̀rọ̀ tó lọ́pọlọ rárá à ń sọ̀rọ̀ pé ká kọ́kọ́ bọ́ díẹ̀ kúrò nínú oko ẹrú ká wá bára wa ṣe ká bá máa bára wa ní coronation yẹn tẹ́ bá wò dáadáa èmi ṣe tún wò nígbà tí mo délé èmi àti wife mi mọ̀ pé mi wà nú gbòòrò tó bá dẹ̀ wà èmi ò dẹ̀ nírú resources táwọn BBC ní but ìgbà tí mo délé ṣó mọ̀ pé gbogbo àwọn tó ti ṣe prime minister Louis ló ń kíra wọn nígbà tó fẹ́ wọlé John Major Tony Blair ìyẹn tẹ̀ ti dàgbà ó ti gbó àti ìyàwó ẹ̀ Sherry Blair Gordon Brown mo mọ̀rúkọ ìyàwó ẹ̀ àti David Cameron àtọ̀rẹ́ mi dáadáa Boris Johnson onírun yàbàyàbà let me say this sori Britain tó ń wò yìí wọ́n mọ̀ pé bàbá Awólọ́wọ̀ ó ti pọ̀ sí gbogbo wa lára wọ́n mọ̀ tó ń pè ní Yorùbá wọ́n dẹ̀ mọ̀ pé jọ́ tí Yorùbá bá ti lè bọ́ láàrin Nàìjíríà yẹn speed tá máa fi develop ẹni tó bá ṣe wèrè ó máa lọ bẹ́ẹ̀ mi tó bá ṣe wèrè ó máa lọ sẹ́wọ̀n kí lẹ rò pé kékeré máa ṣe lọ sẹ́wọ̀n because system is working rule of law wà. Ọbásanjọ́ tó ṣe lágbára tó mo sọ fún yín pé Ọbásanjọ́ ò ní agbára jack shit inú Africa bẹ́ẹ̀ nìkan ló ti ní sí ó kọ lẹ́tà sí UK ṣó ó mú pàápàá ni ṣó mú gbanáyó ni tó máa sọ fún UK òfin UK pé kọ́ temper justice sí tíyàn ṣe tó wrong ṣe pé Ọbásanjọ́ power yẹn kò ní ìyẹn la ti sọ fún yín pé these are not the people that you will rely on ẹja bọ́básanjọ́ sọ̀rọ̀ kó bá ṣe bọ́básanjọ́ ò lè ṣe nothing. Well, it's nothing. Now, the way forward, today I need to pay Ele motivational talk. Yoruba nation, la wa dúró lé. If I want motivational talk, lọ sọ́dọ̀ Fala dúró to you. Who am bela anything? Lọ sọ́dọ̀ Baba Paul Adefarasi. Àwọn church yín. Lọ sọ́dọ̀ Baba Gio Adeboye. Lọ sọ́dọ̀ Kumoji. Lọ sọ́dọ̀ àwọn tó máa fún yín motivational tó máa parọ́ fún yín. Lọ sọ́dọ̀ Ìyá Àdúrà. Kẹ́ máa lọ jẹ oúnjẹ níbẹ̀. The country you call Nigeria is winding down. Ojú ló pẹ́ sí. Àwọn kan ní ṣé ó máa pé lénìí, ṣé ó máa pín lọ́la. No, wọ́n má worry. Sórí pínpín Nàìjíríà yẹn, ìwọ má worry. Sórí ìjà tí ó sì máa wá láàárín Yorùbá politician àti Northern politician àti South East politician àti Middle Belt àti North West àti gbogbo wọn. Wá ra fire power fúnra wọn. Sórí tó ń lọ ní Sudan tí kò rọra rí tó kọ explode yẹn boom tí wọ́n mọ̀ pé ó tútù die down àgbọ̀n kankan mọ́ ìjà yẹn sì ń lọ kò dúró. À ń bẹ Ọlọ́run pé kó má ṣẹlẹ̀ Nàìjíríà but we must come on the round table quickly moving it forward because tá a bá wá sórí ra eléyìí ń sọ̀rọ̀ ìjà Ìgbòho
kò ń sọ̀rọ̀ ìjà bàbá Akíntóyè. Ìjà tí gbogbo àwa kan sì máa dìde pésẹ́ in tó ń lọ yìí ànígbà. Ìjà yẹn sì ń bọ̀. Whether we fight it today or we leave it for another day. Wọ́n ní mọ̀jàmọ̀sá la fi mọ akíkanjú. Akíkanjú tó bá mọ̀ọ́jà tó bá fi sẹ́yìn díẹ̀ ó ṣeéṣe kó bá ogun lọ. Òun lọ̀rọ̀ Nàìjíríà. Tinubu tó débẹ̀ òun náà fẹ́ twin àwọn kankan. Yeah, president ní power. No. Mr. Tinubu ẹ má bàbá ẹ mọ̀ pé àwọn Haúsá ti wà mẹ́ẹ̀ ti pẹ́ o. Ẹ káwọn Haúsá náà máa wẹ̀ okay ṣáà máa ṣe lọ. But there are some countries tó wà lágbàáyé. Àwọn ìlú kan wà lágbàáyé. Iṣẹ́ tí wọ́n ní pé kí ìlú kan kó wà kó destabilize káwọn lè rí nǹkan jẹ nínú ẹ̀. Mo ní láti dárúkọ àwọn ìlú yẹn gbogbo ilẹ̀ mọ̀ àwọn ìlú bẹ́ẹ̀. Àbúrò dárúkọ àwọn waste time ara wa ni. Àwọn ìlú kan wà. Their job is to destabilize that geographical part tẹ́ ń pè Nigeria. That is their job. Wọ́n fẹ́ destroy it. Ìyẹn la ṣe ń tètè sọ fún àwọn Yorùbá pé ṣe rí gbogbo ẹ jẹ́ ká ṣe sùúrù Tinubu ló máa débẹ̀ ta ló di mú. We have not holding. Mo ń gbọ́ sí ṣẹ́rí ìtẹ̀mátẹ̀ mo gbọ́ tí ṣe lọ́ọ̀yà lẹ́kàn àbí kí ló ń sọ. Ó yàn kó ọ̀bọ̀ máa yẹn ó yàn kó ó ti mad. Ó ń sọ̀rọ̀ New Nigeria. Àwọn máa lérò àwọn Tinubu lọ ẹ̀fẹ̀ New Nigeria wo. Nigeria is just not the visibility pé Nigeria máa ṣiṣẹ́ is just too late. Visibility yẹn ó ti late because time tó yẹ kó ṣiṣẹ́ nígbà tó wọ democracy yẹn ló yẹ ká ti máa rí that transformation. But in tó ṣe ni pé wọ́n accept document tí kò jẹ́ kó accept. Tó bá dẹ̀ ti lè accept the wrong document, that is the end of it. That is the 1999 constitution. Constitution yẹn ló fi ń gbé ẹ lọ sí court. Constitution yẹn ló fi ń ṣe pé tí tọ́lọ́pàá bá dáwọ́ dúró nísìn, a fi constitution yẹn a fi oppress ìwọ. But that same constitution wọ́n lè fi oppress Fẹ́mi Káyọ̀dé. Ẹ mọjọ́ tó ti ń ṣe kéèsì FFK pé ó ń lọ sí court. Wọ́n ì tí dájọ́ yẹn. FFK nísìn ó dà pé gbà tí Jonathan wà níbẹ̀ ló ṣiṣẹ́. Jonathan left in 2015. That means pé wọ́n ti ń ṣẹjọ́ FFK for the last 8 years. So ìjọ òrukàn ló fẹ́ parí kéèsì FFK. He's a criminal because Amechi jáde kò dẹ̀ ti deny ẹ̀. Amechi ni wọ́n fún ní owó kó ṣe airport kò ṣe airport and tó bá jẹ́ kó rí airport yẹn ṣe ni airport yẹn á máa lò fún cargo airport á máa dé síbẹ̀ á máa rẹ̀ síbẹ̀. And this is all that is happening within the territory or the geographical part of Nigeria. But one thing I can tell everybody is, last, everybody might get breakfast. Everybody. Àtẹni tó wà nílé, àtàwa tá wà níta, àtẹni tó wà lẹ́yìn odi, mo kí n bá wa Pastor Emmanuel. Ibikíbi tó lùkàrùkù wa bá wà, a máa jẹ breakfast. Sórí breakfast yẹn, ó wà ní different grade. Àwọn kan máa jẹ pancake, àwọn kan máa jẹ ẹ̀bà, àwọn kan máa jẹ kọ́kọ́rẹ́, àwọn kan máa mu ògì, àwọn kan máa mu gàrí. Ohun lọ̀rọ̀ tó wà nílẹ̀. One thing is, Nigeria is not the country. For 63 years, we were told lies, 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 lies. And that lies built for 63 years. Lóòótọ́ àgbà independent. But independence here was not okay from West. Ṣé ìfẹ́ pé òyìnbó tó fún wa ní independent nígbà tó fún wa yẹn ṣé fi pé wọ́n yọ́nú sí wa délẹ̀? Ṣé ìfẹ́ pé wọ́n yọ́nú sí wa délẹ̀? Ṣé Britain kò mọ̀ pé 1960 tó fún wa tí a fi lọ sí regional government kọ́ là ń lò lénìí? Àwọn ṣe máa enforce pé no, ìdí tá ṣe fún yín ní regional government ni pé kí peace lè wà láàrin gbogbo yín. Àwọn ṣe máa bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ because purpose tí a fi tó fi jókòó ìjókòó ní 1957, 58, 59 tá fi lọ sí independent tí wọ́n jókòó ní Lancaster House. Ọlọ́run ló mọ iye tí
tí wọ́n mú àwọn wá jókòó pé àwọn fẹ́ fi wá lẹ̀ but kí a má bàa rí future crisis ká má bàa rí pé Biafra máa fẹ́ overthrow nílẹ̀ Yorùbá kí Hausa má bàa overthrow ni wa báwo la ṣe lè make it possible because àwọn ni wọ́n run government fún wa títí di 1960 Britain ni ó run ní government fún wa wọ́n kàn lo àwọn Nigerians láti fi run operation yẹn but àwọn ló ní governor administrator tí Lugard fi ṣe èyí tó fi ṣe ní 1914 amalgamation so Britain ló control Nigeria láti kátẹ sọ pé láti 1914 even though gbàmọ̀ pé they have been with us before 1914 but let's leave it from 1914 because 1914 ni wọ́n change narrative ìdí tí gbogbo wa ṣe ń pariwo lójì nísìn ni pé àwọn ló change narrative àwọn ló change borderline àwọn ló kó gbogbo tí kò ń ṣe tiwa wọ́n kó fún north ní tó ń ṣe ti north wọ́n kó fún wa wọ́n ní ká wọnú ara wa because nígbà tí wọ́n dé wọ́n bá wa ní separate ni a dẹ̀ ti ń run government a ti ń run ní ìjọba wa according to bí culture wa according to bí Elédùmarè bí ó ṣe ní ká máa ṣe but kí ló dé tán àgbà wọn lálejò àwọn á decide pé no and gbogbo reason tó ṣe sórí 1914 yẹn àwọn olórí burúkú north wọ́n rí ṣe níbẹ̀ wọ́n jẹ gbèsè ju kí ló dálẹ̀ lọ gbogbo owó tí wọ́n dẹ̀ ń pa UK ló ń gbé wá UK wá sọ pé well àwọn ò lè fund these northerners because they were losing money on it. Mo fẹ́ kà fún ẹ. In 1914, Southern Nigeria was joined with Northern Nigeria Protectorate. Why? Kí ló mú Britain tí ó kó gbogbo àpapọ̀ tó join wa? Because the North was not making money. Wọ́n make owó kankan. Àwọn state kan wà ní North nísìn. Kí ni value state yẹn? Gombe state nísìn. Kí ni value ẹ̀? There's some northern part of Nigeria that kò ní value kankan ju pé wọ́n kàn bí tí wọ́n dẹ̀ ju ti south west lọ. Wọ́n fẹ́ yàwó 5, wọ́n fẹ́ yàwó 6, wọ́n bí wọn rẹpẹtẹ sílẹ̀, wọ́n dá àwọn ọmọ yẹn sójú títì. Àwọn ọmọ yẹn di what the liability Nigeria. If they have left us as northern Nigeria and southern Nigeria at the southern part, kó fi wá sílẹ̀ bẹ́ẹ̀, today we will not be in this situation. Àwa la máa help àwọn north pé orí yóò pé ṣé kò jẹ́ kó mọ̀ pé ọmọ máa kàwé, orí yóò pé ṣé kò jẹ́ kó mọ̀ pé development máa wà. And eventually in 1914 wọ́n wá feel pé the best option ni pé since tí àwọn ò lè máa fund the north because wọ́n lose owó ní north wọ́n jèrè ní north àwọn Britain ò jèrè ní north and kò ṣàwà nìkan là ń béèrè fún independent Glasgow nígbà tó ń ṣe coronation King Charles King wa God bless the king la máa ń sọ níbí ìwọ lè ṣépè fún ibà ilé mi gbé ntí máa sọ tí kò ní tí ṣe sọ lórí program abẹ́kùnmí ló wà but for now God bless the king ni ibi ilé mi gbé tó bá ní ẹ ṣépè fún ìwọ náà wá síbẹ̀ kó wá ṣépè fún ọmọ kí abẹ́ wọn lè mí sí wà but tí máa sọ sábẹ́kùnmí ó yàtọ̀ sí tí máa sọ síta but for now God bless the king but àwọn Scotland àwọn Scottish wọ́n náà wọ́n bá wọn ṣe mọ́ wọ́n ní àjọṣepọ̀ wọn àti England àwọn ò fẹ́ mọ́ pé kó fún àwọn ní referendum prime minister ìyẹn party conservative mo máa padà sọ́dọ̀ northern kìíní ẹ̀ we are probably about just less than 20 more minutes because our busy láàárọ̀ yìí. Now kí ni reason what were the people were asking questions on Google. In 1914 Southern Nigeria was joined with Northern Nigeria Protectorate to form the single colony of Nigeria. Why? Ṣẹ́rí question why yẹn òun láì tí resolve lẹ́ni nítorí pé àwọn olórí burúkú bomb bastard àwọn politicians wa tí wọ́n mọ ìdí mo kí Michael Godswill mo kí lẹ́ẹ̀kan sí professor mo kí gbogbo ẹni tàwa lórí ètò àwọn politicians tí wọ́n mọ kókó because ṣé o mọ̀ pé Nigeria politics owó àánú ẹ̀ gan Burújí Kàṣámù bọ̀ ló wà nísìn àkútúkú ẹ̀ lọ́rùn Burújí Kàṣámù nígbà tó máa kú kò tún kú sí Ìjẹ̀bú tó ti ń pawó tó ti ń ṣe gàǹgà ẹ̀
Lagos State lọ gbé lọ because kò sí hospital gidi ní Ogun State tó máa fi tọ́jú Burújí Kàṣámù. Ṣé èèyàn lè sọ pé Burújí Kàṣámù bó ṣe lówó tó yẹn kò lè kọ́ hospital tó yẹ pé tó bá sick ibẹ̀ nìkan ti máa tọ́jú ẹ̀? Kí ló dé tí Tinubu ń lọ sí Paris tó lọ ń tọ́jú ẹ̀? Ṣe rí pé wọ́n ní làákàyè. Àwọn bá ní làákàyè ni kí ló wà nínú ká kọ́ building. Mo sọ fún yín pé professor kan mo fi dárúkọ wọn wọ́n wà lórí platform pẹ̀lú mi báyìí nísìn. Wọ́n lè kọ́rú hospital tí ó tọ́jú Tinubu ní Paris. Wọ́n lè kọ́ sí ibikíbi tí Tinubu bá fẹ́ sí. Kódà ó lè kọ́ sórí omi tó yẹ pé tó bá máa débẹ̀ helicopter ni ìwọ ní lè débẹ̀ láti lọ fẹ́ gba ìwòsàn. The protectorate was a deceitful. Bẹ́ẹ̀ gbọ́ mi ṣe sọ Simon Adebisi. Let's go back. So in 1914 ni wàhálà yẹn dé. Tó bá jẹ́ pé wọ́n join wa together ni kódà tó bá ti jẹ́ pé mi àti Ondo State lájọ ń jà inú mi á sì máa dùn. Tó bá jẹ́ pé mi àti Kwara lájọ agree ìyẹn sì dá for the fact that pé òyìnbó change narrative yẹn àkóbá àdábá ni. Àwa wá àṣé àkóbá àdábá tá máa ń sọ ní Nàìjíríà tá máa ń sọ pé Ọlọ́run má jẹ́ rí àkóbá àdábá. Àṣé àkóbá àdábá tí wọ́n sọ yẹn àṣé òun láti wà nínú already. Ẹ̀hùn kí tó bá ń kọjá Awúsá máa sọ pé Ọlọ́run má jẹ́ rí àkóbá àdábá. Gbogbo wa ti wà nínú àkóbá àdábá láti 1914. Àkóbá àdábá láti wà nínú ẹ̀ láti 1914 but ẹnu àwọn málà láti ń gbọ́ because kì í gbọ́ lẹ́nu Yorùbá. But nísìnyí Yorùbá náà ti ń sọ Ọlọ́run ẹ ṣàánú mi o. Ojoojúmọ́ làwọn èèyàn wá sórí social media. Mo rí gẹ̀ kan lórí Koko Foundation ẹsẹ̀ Ọlọ́run ló mọ tó ṣe lẹ́sẹ̀. Èló ló fẹ́ cost ọmọ yẹn kó fi fix ẹsẹ̀ ọmọ yẹn. Ọmọ Yorùbá ni ó ń sunkún ó wà lórí Koko Foundation. Irú yẹn lẹ fẹ́ ká máa ṣe orí yín ẹ̀ ń ṣí èrè ni mo sọ fún yín. You are all mad. Ẹ fẹ́ kí mi máa jáde ẹ máa raise owó fún yàn kan. Ìjọ la fẹ́ máa ṣe yẹn dà. Ó bá kódà ẹni tẹ fún lówó lẹ́nìí kẹ fún ní 10 million ó tún padà bọ̀ ní next year. Nítorí pé inflation máa gbọ́wọ́ yẹn kúrò lọ́wọ́ ẹ̀ because the system is not working. Gbogbo ìtàwọn Koko Foundation ṣe is a waste of time. But ibẹ̀ làwọn ti ń jẹ. It's a waste of time. Waste of time ni kò lè solve problem tó wà nílẹ̀. Now, the unification was done for economic reason. Economic reason olórí burúkú Britain ni olórí burúkú ni bẹ́ẹ̀ ni àwọn ni torí pé economic reason pé àwọn lose owó ní north àwọn lè máa fund the north táwọn lose owó àwa wá sọ fún wọn pé Nàìjíríà ò ní work ọ̀dẹ̀ òmùgọ̀ wọ́n sọ pé Nàìjíríà máa work àwọn Britain gan mọ̀ pé Nàìjíríà ò ní work Nàìjíríà máa work ni wọ́n fi sílẹ̀ bó ṣe wà ni wọ́n yọ kúrò èmi sọ fún pé Nàìjíríà ò lè work àwọn British government mọ̀ pé Nàìjíríà ò lè work bí wọ́n gbé Obama kó gbé Bill Clinton kó kó gbogbo president àgbáyé kẹ́kọ̀ọ́ sínú Nàìjíríà kò lè work nítorí pé ní 1914 olórí burúkú wọn náà mọ̀ pé kò lè work ìwọ wá ń sọ nísìnyí pé ní 2023 Nàìjíríà máa work ó ń ṣí èrè ni mo sọ fún ẹsẹ you are fucking crazy orí ò pé rárá mo sọ pé Britain ní 1914 wọ́n sọ fún wa pé Nàìjíríà ò ní work fáwọn ni wọ́n ṣe kó gbogbo apapọ̀ àwọn ò ṣe fi north sílẹ̀ wọ́n ṣe fi gbogbo wa sílẹ̀ wọ́n ò fi wá sílẹ̀ wọ́n kó gbogbo apapọ̀ ó wá dé ní nísìn àwa máa ń pariwo bàbá kí tó yẹ jáde ẹ wá ní bàbá yọmọ tó ń sọ ẹ wá ń sọ pé ẹ wá new Nigeria ẹ ti máàdì sórí ẹ máa wá new Nigeria kọ́ new Nigeria ní ẹ máa jẹra yín lẹ́sẹ̀ ẹ máa para yín ni mo sọ tí wàhálà yẹn bá dé lágbára Elédùmarè I will be on the first flight máa bọ̀ ní Nigeria mo sọ fún yín but kó tó dé a gbọ́dọ̀ máa ṣí yín ní iyì lọ́kàn kí ló dé tí Britain ṣe sọ fún wa pé for economic reason and the colonial administration sought to use the budget surplus. Wọ́n lo budget ilẹ̀ Yorùbá, wọ́n lò fún north. Ìwọ wá ń sọ nísìn pé Nàìjíríà máa work. Nísìn wo gbogbo ilẹ̀ Haúsá. Níbo ló ń work níbẹ̀? Níbo ló ń work nílẹ̀ Yorùbá tí ta lè sọ pé ó work nísìn tí àwa ní resources. Lọ sí north nísìn. Àní lọ wo Gombe state. Wàá máa béèrè pé ṣé state mi ẹlòmíì nísìn ẹ dárúkọ state kan ní ilẹ̀ Haúsá nísìn wàá máa lẹ́yìn tó bá ti gbọ́ Kaduna tó bá ti gbọ́ Kano tó bá ti gbọ́ bíi Zaria state olótùkù you will realize that wàá tẹ̀ máa béèrè pé Zamfara wàá máa béèrè pé state àwọn state yìí kí ló ń ṣe nínú state yẹn gangan náà no kí ló ń ṣe that's why they are coming in trailer load tó fi ń bọ̀ nílẹ̀ Yorùbá but àwọn Igbo là ń point finger sí. Do you know the trailer load tó fi ń kó àwọn Hausa wá because they are Nigerians wọ́n ní right láti dé anywhere wọ́n ní right láti move sí any part of Nigeria the longer tabashi wà ní Nigeria that is going to continue. Now if Britain máa bọ̀ pé ní 1914 àwọn lose owó
wọ́n wá sọ fáwọn pé kí gbogbo wà together nísìn ká máa ṣe democracy even though pé in tí gbogbo wa jọ agree ní Lancaster House which is about an hour away from my house in tí wọ́n jókòó tó agree ni pé for that unity to continue for that love to continue ẹ lọ through regional government so that kólókàlùkù control resources tiẹ̀ but ẹ wá máa sanwó kan sí center kí center yẹn wá wà níbẹ̀ and that went ahead. Sokoto kí ló ń ṣe ní Sokoto kí ló wà ní Sokoto Maiduguri kí ló wà ní gbogbo àwọn bẹ́ẹ̀ waste of time. Now mo tún padà sí 1914 ìdí gangan tí Britain ṣe kó gbogbo wa papọ̀ it was for economic reason. Ṣé economic reason kọ́ ni problem Nigeria nìsín? Why is Nigeria not working? Because we thought we had money à ń ṣòwò yàrá yòlò ìgbà tí epo tarí epo àmọ́ ta máa fowó ṣe owó yẹn ti pọ̀ jù àmọ́ ta fẹ́ fowó ṣe and today everybody is now eating the breakfast ẹni tó yẹ kó padà lólé ó wà lábroad ẹni tó wà nílé kò ṣoríire kò lọ síwájú kò lọ sẹ́yìn but the reason ìdí pàtàkì gangan tí Britain fi kó gbogbo àpapọ̀ is for economic reason. Now báwo la ṣe fẹ́ unbundle this problem òun là ń try láti resolve but àwọn olóṣèlú wa sọ fún wa pé no àwọn ò fẹ́ ká resolve ẹ jẹ́ ká máa continue knowing fully well pé problem yẹn fúnra rẹ̀ gan Britain náà resort because tí Britain bá resort ni kí ló kó gbogbo papọ̀ fún Britain should have invested there kí ló dé tí Britain kò invest owó sí northern part of Nigeria nígbà yẹn kí ló dé tí Britain ò invest owó sí northern part of Nigeria kí ló dé tí wọ́n invest owó yẹn síbẹ̀ kí ló dé táwọn ṣe sá tí wọ́n kó responsibility yẹn lé southern part of Nigeria lọ́rùn sórí pé àwọn smart àwọn ò fẹ́ fi owó tí wọ́n ṣe wàhálà owó tilẹ̀ Yorùbá wọ́n ní ká máa fi run ní north that was in 1914 kò wá wo láti 1914 that's about almost 108 years if not going to about 109 years today we are still using owó ilẹ̀ Yorùbá àfi sort the problem tó wà ní north sórí pé situation yẹn sórí pé a lè bọ́ nínú ẹ̀ sórí pé a lè bọ́ nínú situation room yẹn nítorí pé Britain fúnra ara wọn tó colonize wa àwọn gan fúnra ara wọn sá fún north nítorí pé for economic reason ìyẹn làwa wá mú làwa ń pọ́nlé là ń sọ pé ká lọ ká máa kúrò nínú Nàìjíríà lẹ́yìn sọ fún wa pé Nàìjíríà máa wọ̀ kájọ máa ṣe politics ẹ̀ bàtàmàlà àti gbẹ̀gìrì tẹ́ ẹ̀ ṣe. Yes, I'm on the program. How are you? Good. Good morning. Morning. You ready for school? Yeah. Love you. Àbúrò mo yẹ nísìn àwa wá ń sọ fún yín pé the same problem tí Britain sá fún òun làwa wá endorse òun làwa wá love òun làwa wá sọ pé àti wà together. Àbúrò mo yẹ nísìn ìyẹn làwa wá kóra wá papọ̀ la ṣe wá sọ pé ẹ jẹ́ ká wind down situation room yìí a ní láti yìnbọn fúnra wa a ní láti bára wa jà a ní láti para wa the same way tó wá sórí round table ní 1957 58 59 if it's gonna take us 3 years láti padà sórí that same round table láti wá ṣe ìgbéyẹ̀wò ká wá dissolve Nigeria why not why not I'll take it 3 years, I'll take it 2 years, I'll take it 1 year. It does not matter. As long as the mission yẹn bá ti jẹ́ fún pé a fẹ́ dissolve Nigeria, but a fẹ́ jẹ́ kó di tí ó máa di gbòs bí tara Sudan. But tẹ́ bá wá ní ẹ̀fẹ́ yẹn, tá bá sọ pé àfẹ́ yẹn, it's okay. Àfẹ́ yẹn àbí, but ẹ fẹ́ marginalize àwọn ará Igbo àti mad gbogbo wa. Ẹ fẹ́ jẹ́ kí Igbo ṣì wà láàrin wa kájọ máa gbé together but ẹ fẹ́ jẹ́ kó di president in Nigeria gbogbo wa mad àtèmi àtẹ̀yin we are all mad people ní gbogbo wa ẹ fẹ́ jẹ́ kí Igbo àwọn ará Igbo kó di president in Nigeria ẹ dẹ̀ fẹ́ jẹ́ kí gbogbo wa máa run Nigeria together because tó bá di 2031 tí Tinubu wa máa fi ṣe tán ẹ̀ ń gbé padà lọ sí north so àwọn Igbo wa fẹ́ wà tó máa wà láàrin wa kájọ wa máa sùn kájọ máa jí ká máa fẹ́ra wa ìyẹn nìkan lẹ fẹ́ fẹ́ jẹ́ káwọn Yomi má sọ ibẹ̀ tí Igbo bá débẹ̀ àwọn náà máa marginalize wa so báwa ṣe marginalize wọn nísìn òun ló dá ẹ wá ní ẹ̀ ń fẹ́ ìfẹ́ ẹ̀ ń fẹ́ unity nínú country yẹn
we are wasting our time. Ṣé pé time tí à ń waste nínú pé à ń ṣe democracy. If truly we want to move forward, if truly we want to push this Nigeria to be a country where we can talk together into a the dissolution of Nigeria. Give me water, if truly gbogbo 4 years tó fi ń run ní politics batamala tí ṣe bàbá olórí burúkú má ṣàǹfààní Fulani man níbi tí àtẹ nílàkàyè èèyàn kan dé láti Fulani ó migrate wá sọ́dọ̀ wa bàbá ẹ̀ ló migrate ó wá gbé lọ́dọ̀ wa obi ṣe bàbá sí Nàìjíríà ó dẹ̀ di president àbí bẹ́ẹ̀ kọ́ ṣe bàbá ti lọ nísìn Yorùbá person wà níbẹ̀ so tí Yorùbá bá ṣe tán so kó tó padà sí north tí north bá ṣe tán ẹ wá pé wá sọ́dọ̀ Ìgbò àbí ojú gbogbo ló máa ṣe. But we are all deceiver. Now ẹ jẹ́ ká padà sí what were the effect? These are questions that people are asking. What were the effect of the amalgamation of Nigeria in 1914? Kí ni effect ẹ̀? Kí ni pa? Because tá bá sọ pé effect EFFECTS. Kí ni effect ẹ̀ lára Nigerians? Because as Nigerians as we are ní value kankan. We don't have any value. Hey, Yomi Masobe, àwọn máa rí tí wá sábẹ̀ tó wá kọrin o. Do you know? Don't come here. Eh? Okay, but you're going to school now. So Mama TV does. Yeah, take. You only have about 15 minutes. Àbúrò mi yé nísìn. Gbogbo pé tí wá sábẹ̀ tó wá kọrin yẹn. Do you know that there are so many Nigerians here? Wọ́n mi báyìí. Èmi tó wọlé dé kò tí rí we sort out. Kí ló dé tí Britain ò ṣe pé Nigeria yẹn pé come here. Àwa la colonize yín. Àwa la colonize ní 1914. Níwèé. À fún ẹ níwèé wà máa ṣiṣẹ́. They are not going to do that. Wọ́n wá ní kó máa go through immigration. Àwọn wá gbọ́n. Àwọn wá ń tighten ní belt tọ̀dọ̀ tí wọ́n. Tó bá dé nísìn, tó bá ní o fẹ́ claim asylum, wọ́n ní o lọ Rwanda. Wọ́n ní kó lọ sí Rwanda. Ṣorí pé àwọn gbọ́n because àwọn ò fẹ́ anybody kó kọ̀ wá sí bíbáyìí. Ẹni tó máa wá sí bíbáyìí tó bá ti lè jí owó bí Ṣèyí Tinubu kó wá ra lé $11 million tó dẹ̀ tipa. Kò sí àwọn kan tó ń sùn síbẹ̀ tó ń gbé níbẹ̀ torí mo tẹ bọ́sà títí wọ̀ dá mi lóhùn. Ìyàwó mi nítorí ó ti rí mi nínú kámẹ́rà ni. Awonú ọgbà kò sí mọ́tò níbẹ̀. But kí ni effect? In effect, the 1914 amalgamation in Nigeria destroyed an indigenous political administrative system that was far more democratic and accountable and replaced it with a colonial system. I want the colonial system. Láti fi rán Nigeria. Ẹ wá ní Nigeria máa ṣe kò ní dá fún Nigeria òun ẹ̀. Òyìnbó change our indigenous people ní 1914. Wọ́n yọ indigenous yẹn wọ́n gba sẹ́gbẹ̀ẹ́ wọ́n ní kò mátà mọ́ but nígbà tó máa ṣe coronation ní King Charles, God bless King, wọ́n wá gbé òkúta kan wá láti Edinburgh, òkúta tí ìyá ẹ̀ lò ní 1952 tí ó ní spiritual intocation lára. Àwọn ará ṣọ́ọ̀ṣì wá wọ aṣọ ṣọ́ọ̀ṣì garment wọ́n wá dúró láìbẹ̀ wọ́n wá ń ṣàdúrà fókúta. Ìwọ wá ń sọ fún wa pé òkúta tó wà ní gbogbo ilẹ̀ Yorùbá tí àwa náà ń bọ pé kò ní dá fún ẹ ni mo sọ fún ẹ. Bomb bastard ní gbogbo yín. Ìwọ wá ń sọ fún àwa pé òkúta ilẹ̀ Yorùbá àwọn òòṣà tiwa pé ká má máa ṣe mọ́ ká dùnú ká sọ́nù. Àwọn wá wọ gámẹ́ǹtì church nínú Church of Abbey. Mo máa lọ síbẹ̀ kọ́lọ̀ fún mi ní àlàáfíà wíìkì yìí gbogbo nǹkan ti die down. Màá lọ fi church yẹn wọ̀n ẹ́. Àwọn wá gbé òkúta yẹn 152 kg lòkúta yẹn wọ́n wá gbé òkúta yẹn wá. Kọ́ tó gbé òkúta yẹn kúrò wọ́n ṣe ètùtù sí lára. Ìyàwó mi lánàá sọ pé ṣé mo mọ̀ pé kinní tí ọba gbé dání yẹn kinní kan tó dàbí bíi kinní kan lọ́pẹ́ kinní kan OBS or something I can't remember. Ṣé mo pé igbá ni kinní yẹn bọ̀ ọkọ̀ ti carve wọ́n gbé cross lé lórí. Ẹ̀rí kinní kan tí ó dàbí pé òróró kinní kan ló wà nú ẹ̀. Igbá ni ó mọ̀ pé igbá ni àwọn wá gbé òkúta yẹn wá. Now àwọn wo wọ́n wá ń pè ní indigenous people. Hausa fúnra wọn indigenous ni wọ́n. Yorùbá indigenous.
Igbo indigenous, olúkálùkù wá jẹ́ indigenous ní gbogbo ibi tí Elédùmarè fi wá sí within that geographical area. Britain wá yọ kúrò, wọ́n wá gbá indigenous kúrò, wọ́n wá fún wa ní their own colonial system of government that was wholly undemocratic and lacked any kind of accountability. Lẹ́yìn nísìn, ṣé gọ́ọ̀mẹ̀ntì Britain máa mọ̀ pé wọ́n máa náwọn mọ̀ pé Ṣèyí Tinubu kọ́ ló nílé yẹn, ṣé wọ́n máa béèrè pé ibo ni Ṣèyí Tinubu ti rówó? Tó bá jẹ́ pé mi ni mo fi $11 million ní ìlú nísìn sínú àkáǹtì mi, olórí burúkú bank máa lé mi mú. Ṣé rí pé they are born bastard? Ṣé orí wọ́n tó wà ń lé? Ẹ sunkún ni mo sọ fún yín. Ẹ sun ẹ̀jẹ̀ ẹ̀ ní rí ẹni tó máa bá yín fi aṣọ tó máa bá yín yọ kúrò. Ẹ á sọ títọ́ fún yín, ẹnẹ́mi ni mo mọ̀ tí mo sọ. Ẹ sunkún, bàbá Akíntóyè sọ fún yín, Ìgbòho sọ fún yín, gbogbo àwọn mídíà sọ fún yín pé àní Nàìjíríà ti kó bá gbogbo wa. Ẹ sunkún. As I leave you in the hands of Elédùmarè, we are the indigenous people. Ó pẹ́ bóyá ni, in tó máa fọ́ Nàìjíríà, ó ń súnmọ́ bọ̀ díẹ̀díẹ̀. Have a very good afternoon.